please agbára. Speed agbára jáde lára ẹ̀. Gbàgbàgbà. You speed. Má dúró agbára. No power. Ìwọ ṣáà ti peak again, peak. Peak to move, má jà sétí òkun, má jà sétí òkun. Peak. Tọ́wọ́ ẹ̀ bá ń jáde kò lè cramp anyhow. Báyìí má tì í. Jíjà má jà sétí òkun sẹ́ẹ̀. Sky! You have to do it sensitive. I'm not going to say anyone. Nice one, good one. Nice one. Good. Not peak. Oh, well, good on San anyhow. Kai. Tó bá fẹ́ wẹ̀ ọ́ di pọ́ńchì náà bó ṣe yẹ kó lọ nìyẹn pressure ló ń fún ẹ. Stop ẹni kẹfà lọ. Kai ọwọ́ ni kò lù. Túnjọ́ mọ̀ wá. Kí ló sọ? Ẹjọ́ frustrate ara yín ni. Òun dóde tó fẹ́ ṣe. Bí kò yọra, n tó ń fẹ́ gan ló ti rí lára ẹ̀ yẹn. Waka. Gideon stop. Má ju ẹ̀ṣẹ́. Until getting tough. 9 minutes.